You cannot get to God unless you walk in way of purity. He wants you to be holy. Seek God, fear God, and love God. What God does is what man can never do. For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God unto salvation to everyone that believeth. You have found grace with God. He must have done something right. He added value to his life. Mo fẹ́ kí ìwọ àtẹ̀mí wò lẹ́ni. Mo fẹ́ ká ṣírò iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run ni ó yẹ ká máa pè ní Alpha àti Omega. Greek word ni ìbẹ̀rẹ̀ àti òpin. Ó nìkan ló dẹ̀ ṣeé ṣe fún láti wà ní ìbẹ̀rẹ̀ kó dẹ̀ wà ní òpin. Nígbà tí wọ́n bá rí ẹ̀rọ pé ó wà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tó bá déwájú ti wà wájú ẹ ṣá máa sìn wá lọ má padà lẹ́yìn wa Olúwa bó ṣe ń sìn wá lọ ẹ ó ti ṣíwájú ó wà ní ẹ̀yìn ọmọ Ísírẹ́lì ó wà níwájú wọn ogun Fáráò ń bọ̀ lẹ́yìn òkun pa wà níwájú ṣùgbọ́n Jésù wà ńbẹ̀ nígbà tó ṣe tán ó la òkun pupa kúrò jẹ́ káwọn ọmọ tèmi lọ Ọlọ́run nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo yòókù irọ́ ni àwọn èèyàn tó mọ̀ bí wọ́n ti ń ṣe Kristẹni wọ́n mú àdúgbò wọn nìbàdàn wọ́n pè ní kúnfàyàkùn wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni when God says yes nobody can say no. bọ́lọ́run ṣe jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin yẹn òun pàápàá náà lẹni tó jẹ́ pé gbogbo ìrìnàjò ayé wa a ó jábọ̀ fún. Hebrew 9:27 says it's appointed unto man to die once and after that judgment. bó ti wù kó pẹ́ láyé tó ó máa lọ́jọ́ kan ṣá ó dẹ̀ gbọ́dọ̀ jí iṣẹ́ ọwọ́ rẹ̀. ìwọ tó ṣe January 3rd 2021 tó ṣẹ̀sìn tó tún ní àǹfààní láti ṣe December 26 2021 yìí yẹn ni pé o ní ìbẹ̀rẹ̀ fún ọdún yìí Olúwa dá ẹ sí di èyí tí ṣe Sunday tó kọjá ẹ̀ àsìkò tó fún ẹ láti jí iṣẹ́ ọwọ́ ẹ. So this message is called the scorecard. tẹ́ mo bá lọ sílé ìwé nígbà táwọn kékeré má ṣe ní táwọn ọmọ yẹn ṣe o ọmọ tó fail bóyá ipò rẹ̀ jẹ́ 20 or 22 ó wá mú ọwọ́ ó pa 2 tíwájú rẹ̀ ó dọ́dọ̀ bàbá rẹ̀ tó jẹ́ illiterate tó ní ipò kejì ni mo ṣe bàbá náà dẹ̀ mọ́ 1 2 3 ó káre ilẹ̀ àlàmú olórí ńlá ọmọ orí sọgbọ́n sùn jẹba sí èèyàn méjì ò ń pàdánù rọ ẹni tó ń parọ́ fún tí ò bá mọ ẹni tó parọ́ fún yẹn ó mọ̀ pẹ̀rọ ló ń pa ìwọ tó yí 22 sí 2 ó mọ̀ pẹ̀rọ ló ń pa má yí 22 ẹ sí 2 now torí wàá gbọ́ èyí tí í ṣe scorecard ẹni mo fẹ́ fi hàn ẹ́ lẹ́yìn. ìwé oníwàásù tí a kà ó ní ohun gbogbo ní ìgbà bíbí ni ìgbà kúkú you will die one day there is no one kò sẹ́ni tó jẹrà sáyé ta ló fi jọ ànábì wo ló máa fi jọ bówó ẹ̀ kó fẹ́ jẹrà sáyé ìwọ lálágbára ilé ayé yìí tó o bá ti wà nípò ó ń kilẹ̀ kìkìkì wọn ò gbọ́dọ̀ gbé mú sí mi I am the governor o máa kú njọ kan àwa rọ ẹ tó o bá dẹ̀ kú o ti kú nìyẹn o lè jí mọ́ ẹni tó lè kú tó dẹ̀ tún ní ikú lọ́wọ́ tó kápá ikú o ní Kristi Jésù ẹni tó kú tí a sì sin ó sọ̀kalẹ̀ ẹ̀rọ ipò kú ìjọ kẹta ó jíǹde kúrò ní òkú ó ròkè ọ̀run ìwọ náà tó bá ti jí alágbára sọ fún wọn miracle man tó bá ti di ìjọ kẹta kó ló máa jí wòlíì tó o bá gbìn o lè ká nǹkankan ìgbà gbígbìn kákíká àsìkò àti kórè ẹ̀ nìyí ìgbà pípa àti ìmúláradá ìgbà méjì ni ìgbà bíbí ìgbà kúkú láàrin ìgbà bíbí àti kúkú yẹn ló ń rere mi yòókù wà ìgbà ìgbéyàwó ìgbà bíbí mọ ìgbà kọ́lé ìgbà ríralẹ̀ ṣùgbọ́n tó máa parí gbogbo ẹ̀ náà ni pé you will die one day ó ṣe gbélé ayé kò ṣe rè ẹ̀kọ́ tí mo fẹ́ kó kọ́lé ní ni wípé níbẹ̀rẹ̀ ọdún yìí Ọlọ́run ló wá fi ọ̀rọ̀ wa ṣe ìyanu ó dẹ̀ sí wá bí tó ti ń complain pé kò fọ̀rọ̀ ẹ̀ ṣe ìyanu ṣùgbọ́n èmi mọ̀ pé Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu tó bá jẹ́ pé wo ò rí wàhálà tẹ̀ yẹn ṣùgbọ́n èmi rí pé Ọlọ́run fọ̀rọ̀ mi ṣe ìyanu
But ó yẹ kó o ní scorecard. You must be able to have a report of your job. Ó rí ọ̀rọ̀ rẹ ò ṣe yanu lọ́dún yìí, ó béèrè lọ́wọ́ ẹ̀ wò. Béèrè lọ́wọ́ ara ẹ̀ náà. Orí ẹ̀ ní kó kọ́kọ́ bí. Orí tó máa bí yẹn wá wà lọ́wọ́ iṣẹ́ ẹ̀ pẹ̀lú Ọlọ́run tó níṣẹ́ yẹn. Nínú ìjọ, ìwọ ló ní lára jù láti dáwọ́, ìwọ nìkan ló poor jù. Mo ń bọ̀ níbi tí mo ń lọ. Ìwọ ni the poorest man. Ẹnu rẹ̀ ò dẹ̀ gbófo throughout the week. Bó ti ń jẹ Indomie, ló ń jẹ ṣàwámà, ẹ̀bà ò gbọ́dọ̀ kọjá wájú ẹ̀. Ẹ fi onígbàwẹ̀ yẹn ni mi ò fẹ́ yẹn. Má fún mi nìyẹn. Roundabout. Ṣàkíyàn dá ẹgbẹ́ sí. No, mixture ni mo fẹ́ o. Ẹ̀fọ́ àti gbẹ̀gìrì. Oníjẹkújẹ. Wọ́n á dé church Sunday. Fọwọ́ nura báyìí. Ó dọ̀lọ́rọ̀ ọ̀fọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yanu. Ó bọ́lọ̀ ń dókòwò. Ìjọ Sunday náà ń pè ẹ́ fúnṣẹ́. Àwọn ẹni ibi tí wọ́n fẹ́ kó dáa fún ẹnìyẹn. Ẹni tó bá ń fi iṣẹ́ lu ẹ̀jọ́ tó yẹ kó wọ́dọ̀ Ọlọ́run, èèyàn burúkú ni. I'm telling you. Ó bá jẹ́ once in a while, I can agree. Ìwọ ò ní ṣe, ò jẹ́ kẹ́ni tí ó ṣe. Àìwá sí church ìyàwó rẹ̀ ìwọ ni. Àìwá sí church ọkọ ẹ̀ ìwọ ni. Wọ́n ṣe rìhásà fún akọrin, ìwọ ló jẹ́ wọ́n ṣe. Olóòbísì, wọn àti ìfẹ́ ní owó, wọ́n fún wa lówó níbì kan. Ìjọ tó ti ń gbowó yẹn ká, tó ti ń gbà ká tó ń lùlù fún ọ. Bí o kí ló fi bẹ́tẹ̀ ẹni tí ò gbowó? I'm giving you your scorecard. Máa mú ti ẹnu ẹ̀. Nígbà tó bú mi, dáàdì máa ń bú yàn, nígbà tó bú mi yẹn, èmi ò lọ church wọn tó bú mi. Ṣé nígbà tó wá church, ṣó ṣí church nípò padà? Nígbà tó wá, ṣó ṣí nípò padà? The place has remained. It's standing gidigba. By the grace of God, it will grow stronger in Jesus' name. I want to give you your scorecard. Bí mo ṣe ń sọ ìbẹ̀rẹ̀ sí máa score ara ẹ̀. Tí ogun ayé bá ń bọ̀ wá bẹ́ẹ̀ pàápàá, tó bá rí ẹ Sunday tó wọṣọ funfun yóò padà. Kò sẹ́ni tó draw èṣù tó wọ white fún rí. Ẹni bí tán ti yàwòrán èṣù tán ní aṣọ funfun ló wọ̀. Ẹ ti rí rí? Yàtọ̀ sí pé ó dé kóòtù, ó dé táyà, ó dé kíní mẹ́ ẹ lọ́rùn. Wo èèyàn Ọlọ́run. Gbogbo akígbìn ìgbà kíká. O ò tí ì rérè kó nítorí pé o gbìn. Ìdí nìyẹn o. O ò tí ì rí èrè ká nítorí pé o gbìn. Yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ in the last 51 weeks wò. Nǹkan tó o gbìn lọ́dún yìí ló máa kéré ẹ̀. Scorecard ẹ lórí ẹ. Tí o bá ti bẹ̀ sọ ẹ̀fẹ̀ ẹ, ó kù sí ẹ lọ́wọ́. Kò yẹ ká máa ranjú fò báyìí kó má bẹ̀ sọ ẹ̀fẹ̀ ẹ lọ́dún yìí. Ó yẹ kó tẹ̀ róye tí o bá ti débẹ̀. Ó kàn bá wọn gbé rẹ́kọ̀dì sèmi ti rere gbà. Èdùmàrè ti dá mi láre. Ó dẹ láre Ọ̀dùmàrè tó lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run fún ẹ ní talent. Let's go to our second lesson. Ó fún ẹ talent ẹyọ kan. Ìwọ tó o bá nígbà tí ọmọkùnrin ni ọmọ ọ̀dọ̀ rí ẹ tọ́gà ẹ̀ fún ní iṣẹ́ tó fẹ́ sáàkẹ̀ tó lọ dọ́gbọ́n sí pé ìwọ tó jọ̀gá mi 100 gbélé gbàtọ̀ ọ̀gá ẹ̀ ní ẹni tá a bá fún un kékeré tó tọ́jú a lè tọ́jú nílá ẹni tí ò bá lè tọ́jú kékeré kò lè tọ́jú nílá. God has given you just a little, but rather than learning to appreciate him, you keep complaining. That is your scorecard today. I'm giving you a scorecard. You have not progressed because you have not even dealt with God correctly. Talent kan tó fún ẹ, ó sì fi pamọ́ sọ́wọ́ ni. Bó o ṣe fi talent ẹ pamọ́ sọ́wọ́ ni yìí máa sọ fún ẹ o. Torí wa ní tí wọ́n fún mi talent wọ́n fún ẹ. Ò ń gbé ilé. Ó ṣáà ń gbé ilé kan ṣá, kò ń ṣojú títì ló ń gbé. Níjọ́ tó ti lọ tó ti ń bọ̀, ó mú yàn kankan wá sí ìjọrí. Ó ti rí talent ẹ mọ́lẹ̀. Ó dẹ̀ ń gbọ́ máa ṣe rí talent rẹ mọ́lẹ̀ arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ẹnìkan dẹ̀ wà ẹsẹ̀ rẹ̀ ò tí ì múlẹ̀ ó mú èèyàn wá síjọ. Ó gan fún rẹ̀ ó sì ń dọ́gbọ́n sọ́rọ̀ rẹ̀. Talent tán fún ẹ. Ìyàwó rẹ ti kó ẹ láyà jẹ débi pé ò lè sọ fún pé ó wá síjọ tó ti ń sìn. Ọkọ rẹ ti ranjú mẹ́ ò lè bá sọ̀rọ̀ pé ó yẹ kẹ́ ẹ jọ lọ sí Ọlọ́run. Ohun tèmi dẹ̀ mọ̀ ni pé nígbà tí ọkọ àti àwọn bá gbàdúrà pọ̀ ní ẹ̀mí kan, àdúrà wọn jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run.
ẹ jẹ́ ká lọ sí Matthew 25 yẹn. Talent márùn fẹ́ nìkan, ó fẹ́ nìkan méjì, ó fẹ́ nìkan lẹ́yọ kan. Èmi ò tẹ́ rò pé márùn tó fún ẹ, ẹyọ kan tó fún ẹ yẹn ni mo fẹ́ béèrè tó ṣe pẹ̀lú ẹ. Ẹyọ kan yẹn. Àwọn èèyàn máa wá síjọ, ẹgbẹ́ ilé ẹ ló ń gbé neighbor ẹ ni. Ìwọ gan ló invite ẹ wá, à ń ṣe program ẹ wá o. Lẹ́yìn tó bá ti wá, tó gba ráìsì ìjọ, tó mu mineral tó lọ tán, ó follow ẹ̀ rí. Ẹjọ́ àárín ẹ ṣe kílẹ̀, ó ti rí talent ẹ mọ́lẹ̀. Ó sì ń rò pé ọlánìyàn ló ní church, èmi ní church ni. Tí Olúwa ní ilẹ̀ àti ẹkún rẹ̀, ayé àti tó tẹ̀dù sínú rẹ̀. This church belongs to God. I'm just the chief messenger. Mi àti àwọn òbí àkàjẹ́ ni. Ó yóò máa yàn síbẹ̀. Tó bá sì rò pé ẹ má wọrí, dádì àbá sọ̀rọ̀ nígbà tó bá tó rí dádì. Má jẹ́ kó gba talent ẹ lọ́wọ́ ẹ lọ́dún yìí. Ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Torí tó o bá ṣe, á gbà wá fẹ́ lómi. Prepare your work with God. Talent ẹ wọ́n máa gbà lọ́wọ́ ẹ tó bá take care. Èmi ni mo lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Má jẹ́ kó gba talent ẹ. Ó mú gbogbo nǹkan tí ò nídìí, ó gbé lérí. Ó wá ń complain. Oyin ò gbọ́dọ̀ wà níjọ ìkébi pa. Àfi tó o bá ṣe déédéé níwájú Ọlọ́run. I'm telling you. N tó máa ń kó báwọn èèyàn jù náà ni wípé tọ́nà kékeré bá ṣí fún wọn, wọ́n á gbọ́njọ Ọlọ́run lọ. Tó Ọlọ́run ọ̀nà tó ṣì má jẹ́ ó dí o. Ṣùgbọ́n tí èmi bá ń gbàdúrà kò má di tí ìwọ gan bá ń dínà yẹn ńkọ́. Kí n tèmi ti ebí mi máa gbàdúrà ni. Ó tí mo mọ̀ ní pé Ọlọ́run ló tọ́nà ògo fúnjọ yìí. Iná yẹn ò lè kú. Ṣùgbọ́n wọ fún rẹ má bomi pa pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀ tí ò dáa. Ìjọ ni koríko wà ńlẹ̀. Ta ló ń bọ́ síbẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí tí wọ́n rán èèyàn náà. Má ló máa ṣèyanu ni wọn ò rí yanu. Ó lè rí nítorí pé talent ẹ ò rí mọ́lẹ̀ ni. Talent ẹ ò rí mọ́lẹ̀ ni. Níjọ́ tó yẹ kó o gbọ́ tọ́lọ́run ló ń gbọ́ tara ẹ. Tó o bá dẹ̀ bínú ọmọ kékeré tó ń gbọ́ tọ́lọ́run tó ń lówó lọ́wọ́ òǹdínà rẹ̀ mọ́ o jẹ́ fi wọ́n sílẹ̀. Listen, you can make it. Your life can be better. You can become a better person. But you need to make sure that you do not bury that opportunity that God is giving you. God is calling you again. Calling you back. When you má ṣe léyìí, ó bẹ̀rẹ̀ sí ṣe. Ìwọ wọ́n wù ẹ́ títí máa wá sí ẹ̀sìn Ṣẹ́gun ó lóun lè ráyè wá táìmù tó yẹ kó rẹ̀ sí Ṣẹ́gun ó lọ lo nǹkan ó lọ mú nǹkan ogun kan náà wà lọ́dọ̀ ọtí adúlé ẹ̀mẹ́ táìmù tó lọ kó wọ́n ti ẹ̀sìn kó wá ṣe kínní ó lọ lé boyfriend tí ò ní fẹ́. Wake up! Change now for this moment. Mímí ò ṣe bẹ́ẹ̀ mọ́. I believe you've been greatly blessed through today's message. And I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our Glorious Day service. We are located off Ibadan-Oyo Expressway. I would like to see you around and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.